ìran ajá bí ó làwọn ajá gbogbo ìran àgbò bí ó làwọn akàngbè gbẹngbẹng bí mọ̀jẹ̀sí bá fẹ́ làwọn igbe bàbá rẹ̀ ní mú bọnu aládìkẹ́ o àníkẹ́ o ilé ló bá wà ní kò wòde yàrá ló bá wà ní kò wò dẹ̀dẹ̀ ẹ̀yìn ìkúlé ló bá wà ní kò wọ kankan nílé mo fẹ́ ògbéra ńlẹ̀ òdì ìdí ọdún ẹ̀ lóde ó mọ bẹ ní ìran bẹ ní bẹ́ẹ̀ su àtẹ́lẹsẹ̀ á sì mọ bẹ náwó ní tètè kó àníkẹ́ o ní tètè kú nítorí mo ti rojú ọ̀la torí mo ti rojú ọ̀la lójú rẹ kó wá gbọ́ bí olú gbogbo tìrìgbólé ayé àníkẹ́ kó wá jẹ́ fún ọlọ́pọ̀kan àjímọ̀ràn wọ́n ní bí ẹkún ní ṣègbére ọ̀rọ̀ bí ẹkún ọ̀rọ̀ bí òsè oníyalé ọwọ́ alágbára elédùn parí ọba ó yàwọ́ oníbàwọ̀n ìyàwó ọ̀kú àtẹ̀pẹ́lá ó jọ tẹ̀lẹ̀ yípa òkú wá gbọ́ bí olú gbogbo tìrìgbólé ayé àníkẹ́ kó gbọ́ bí olú gbogbo tìrìgbè àkànní ló rán mi wá àkànní akẹ́wé àgbáyé lónìí àníkẹ́ mo fẹ́ ògbéra nílẹ̀ òdìdè wá bá mi kẹ́ni bí ẹ̀yin èèyàn bí èèyàn tí ń sọjọ́ bí ló ní ó ní àrídùnnú ní Mariam igi lẹ́yìn ọgbà ní Mariam ó ní kó gbó bí olú gbogbo tìrìgbó ní ayé ó ní àníkẹ́ mo fẹ́ ògbéra nílẹ̀ òdìdè wá bá mi kí Mariam chanta tí ń sọjọ́ bí ló ní ó ní kó pẹ́ bí olú pẹ́pẹ́ tìrìgbẹ́ ní ayé ó ní ìdílé àwọn bàbá tó bí ọlọ́mọ Mariam sóní mọ́nì sóní àbẹ̀wò ni jẹ́ ìsúredélé àwọn bàbá tó bí ọlọ́mọ Ìlọrin Àfọ̀njá nílé Ìlọrin Àfọ̀njá ọmọ ẹnu dúdúyọ tí ń jẹ́ mọ́ ilé wa ilé ọmọ wúkúwúkú ọmọ wẹ́ríwẹ́nu náà kíyìn nínú ilé àwọn bàbá tó bí yín lọ́mọ èyí lọ́ máa ṣàlùwà láde wákàtí ọmọ àríkéwú ṣe bí ọba ọmọ òpó kọrọbìtì ọmọ òpó kọrọbìtì ẹ bá ọ̀nà òpó pàjá ògbó tí ò gbọ́rọ̀ nílé bàbá yín wọ́n ní ẹja kọjú rẹ̀ síná iná tí ò gbọ́rọ̀ wọ́n ní ẹja kọjú rẹ̀ sómi omi ò gbọ́rọ̀ wọ́n ní ẹja fi pọtí ọtí ò gbọ́rọ̀ wọ́n ní ẹja fọ́mọ líle mu ọmọ wo ló wá lé lọ́yọ̀ọ́lé àníkẹ́ Àfọ̀njá ò gbọ́rọ̀ ní bá korí ọmọ mọ́ ilé wá sí ogun náà l'Àfọ̀njá lọ́lọ́lọ́ tí ó lè padà dé mọ́ náà fi lọ́lẹ̀ ètẹ́lú Ìlọrin fi já Àfọ̀njá ẹ̀ ní dùjú yọ eégún wa búra bó bá dé gbórí pàká wa búra tó bá dé gbalẹ̀ ọmọdé yìí wa búra tó bá ráfi ọba àyíròpó láyà yìí wọ́n mẹ́ẹ̀ẹ́rẹ́ ọ̀tẹ̀ Mariam kó wá pẹ́ bí olùpẹ́pẹ́ ti pẹ́ láyé àníkẹ́ chanta mo ní kó pẹ́ bí olùpẹ̀pẹ̀ tiripẹ̀ kó pẹ́ láyé kó fọwọ́ pawú kó fèrè gidi òbí kọ́dún eléyìí má jáṣe mọ́ fún ẹ láṣẹ bàbá mi Èdùmàrè.